mo fe tan mo fe tan na oluwa ran mi lowo o mo fe blo kari aye oluwa ran mi lowo o gbe ba divi si waju mu mi la agbaye ja o mo fe tan na oluwa ran mi lowo o mo fe blo kari aye oluwa ran mi lowo o gbe ba divi si waju mu mi la agbaye ja o mo fe tan na oluwa ran mi lowo o mo fe blo kari aye oluwa ran mi lowo o gbe ba divi si waju mu mi la agbaye ja o jesus wi pe e pase ni ti se owo mi yo si ri be lese kese boya ma wi tele mi mo fe blo aha mo fe blo oluwa mo fe blo e mi mimo mo fe blo oluwa mo fe akoda aye mo fe aseda orun mo fe idile ife mo fe daga igbele to lewu ju lade yi te ti gbo aye odaju la wa o ni bi kan ta npe ni oke oke to si wo yen ayoko loke sugbon igbadun po nibe nitori na awon to wa loke won o fe jabo nitori aye ti o po loke lawon miran se goke ton ti won kalada nitori yi ati eye to nbe loke ti eni to wa loke ba jabo eh masubragada hey ko rorun lati pada soke sugbon awon to wa loke ti won ju lada sile iyen akaso fun awon to wa ni sale lati goke iru won won o kin jabo iru won ba fe jabo awon ti won ba lo soke ko ni je kan jabo very deep itile oro ni wo mi wo feran mi melody nje o je mo pe level to wa yi iyen isale to wa yi oju awon to wa loke lo ko ye mi sa bi ti bawo sa ile ta ti ko ki segbe ile alaja merin simply because ati mara ta fi da nkan ti mo nso ni pe o ki nse gbe awon to wa loke oju won lo ha nitori pe o ti ri won tan o ti ri gbogbo nkan ti won fe da o ti ri gbogbo ara ti won fe da sugbon awon o ti mo ara ti olorun fe fi oda boya ko si mo se falafolo ni sale to wa ha ara sa o emi na fe goke emi na fe blow sa ju gbogbo re lo bibili wi pe igbedide ko wa lati ila orun tabi iwo orun bi ko se lati odo olorun olorun ti ade so nipa re ohun ni ogbe nikan soke re nikan sile ogbe nikan ga jai nikan bo aye odaju la wa yi o nilo lati ja enikan bo ko to goke sa isan salubo se wo mo pe won ma fi jesus sasiyan ni ah asasi jesus oju togun lo ko de sese nbe awa la kan ma nka kwese to ba sa ti logun ninu kristini o le so pelu boya pe loruko oluwa ki wo fe wo loruko jesus omo ri igba iri di joko ani ko to goke agbodo ja enikan to wa loke bo fun o ronu si dada ta lo fe ka jabo ko le doke eni oke wo lo ti baran lowo lo sodo re ti o ran lowo wo mi wo to ba jo lon ko lo gberu eni be doke ohun lo rorun ju lati jabo o jo lon gan ni a mo nkan ta se be ni na be ni sa e jo sa e ma je kin je ni kokan bo aye si nbe loke e je ngoke lai je ni kokan bo won te ni e sori pe o mo nkan to nse o mo pe aye odaju la wa ni wa take it by force ni omode lo nse e boya lo ti e mo pe oruko to nje bayi o ni lati yi pada to ba fe doke o ni je feran bi melody mo lai lai ta lo feran nobody awo oruko kan fun a fi ko jesus lorun awon oruko bi oro bo jesus were jesus I like jesus a fi jesus aro jesus ororo jesus juju jesus tungba jesus awurebe jesus sakabula jesus afoju jesus ah be ni a le bu foju duo ogode ko ti doke ni won a ma mu e lo korin o wa mo se falafolo ninu christi jesus iye to ba ni kan fun o ni won fun o won ni na ha rara sa I reject it in Jesus name emi de tun ro kini kan o le ma je school bag Jesus sorry school bag yen ike lo nje be a ko ma fi die si eleyin ni
Esa, please, ejo, efu mi ni time die. Eje ki lo ro, sa. Okay. To ba je ti yen ni. So se ran ti bi ta wa yi. Ah, Ikorodu ni, sa. Okay. Ni bo lo nge? Iko tun ni mo nge, sa. O da ba un. Bo se lo yi, o gbodo wo moto, ese lobirin dele. Eh, sa. Moto ti nko, te fi gbe wa debi. Iwo sa igboran. Ko wo moto kankan. Ko fe yawo re. Ah, rara o, rara sa o. Iwo ni so nti e. Allah ni nkan se. Eh, ejo sa, ile mi jina si bi. Thank you.